ẹjẹ wa lan lo o awon awon o awon o awon lo si abule akigbile o se ti wa so ti o na won pelu gbo ta na hai da oni tori ru eleyi lo omo sanu emi na uwe mesin de amo wa daran bo la tun wa jasi awon mo tun wo leyin Papi, what's up now?